lára àwọn ọ̀rọ̀ tí bàbá mi fẹ́ràn láti máa lò ń gbà ayé rẹ̀ yóò pé arúgbó ń sẹnu jẹ́jẹ́ mutí ẹ̀yin àgbàlagbà wa ń bọ̀ ẹni òòṣà tí Ṣàngó ò lè nà eré ló lè sá ńgbà ẹ̀yin ọ̀jọ̀gbọ́n wa lọ tẹ́ ẹ bọ̀ náà ẹ tún pé ohun ẹlẹgẹ́ ńlá àwọn mọ̀mọ́ wa èyí ń àwọn obìnrin mo gbàgbọ́ o bíbélì èbó tiẹ̀ pè wọ́n ní nǹkan kan a máa ní wíkà vẹ́sù torí tó bá kan pé ká sangun ká ṣe gẹ̀hẹ̀rì mọ̀ ọkùnrin ló lé léyìn àmọ́ sẹ́ẹ̀rí tó bá kan pé ká wá ló làákàyè tó lékenkà tó lámìláka tó kọjá ọgbọ́n obìnrin mo gbé fún àwọn ọgbọ́n bàbá ọgbọ́n tí ń ṣe ni ní kàyééfì sẹ́ẹ̀rí tá a bá ń sọ̀rọ̀ ọgbọ́n yìí náà ọkùnrin tóbìnrin ò tí ì lè mú ṣé kí n pọ́lọ́wọ́n ọba mi ò tí ì dáa ni àbí wọn wọ̀pọ̀ ọ̀dà nǹkan kan bẹ téèbù ń pè ní espionage kí a nìtúmọ̀ rẹ̀ èyí ò ní pé ká salami ká wádìí ọ̀tá ká mọ̀ ń tá a lò tá ìṣẹ́gun wọn ṣé wàrà lami ṣíṣe láàrin àwọn obìnrin ilẹ̀ Yorùbá kì í mọ̀ ṣàjèjì ìyá wa kan bẹ́ ńgbà kan rí tí wọ́n ń pè ní Moremi Ajasoro ìyàwó Ọ̀rànmíyàn ní nílé Ifẹ̀ ayaba àmọ́ lásìkò tá à ń wí àwọn kan bẹ tí wọ́n ń pè ní àwọn Ìgbò kìí ṣe Ìgbò tí wọ́n ń da Ifẹ̀ láàmú bí wọ́n bá ya wọ̀lú kọjọ́ jàǹdùkú kọjá àjọ̀nú ni wọ́n ó kẹ́rù wọ́n ó da gbogbo ìlú sí ìlàhílo níjọ́ kan ni Moremi bá wò pé ṣé báyìí káwọ́ gbéra rè táwọn ará bí ó sì túlù mọ́ a lórí kí làá wàá ṣe tá ìṣẹ́gun wọn ìní mọ̀mọ́ ìwà lọ sídìí odò kan tí wọ́n ń pè lẹ́sìn mìíràn ń fẹ̀ ńgbà mọ̀mọ́ dédìí odò ẹ̀sìn mìíràn ló bá pé ìwọ odò yìí bọ́ bá lè fún mi lọ́gbọ́n tá a lò tá a mú àwọn ará bíi wọ́n mọ̀ fẹ́ ọmọ mi kan ṣoṣo tí ń jó lórogbo wọ́n fi bùn ọ́ wọ́n fún ọ ọgbọ́n sì wà lóòótọ́ ńjọ́ kan ìní mọ̀mọ́ ìbálò kẹ́ra rẹ̀ nú igbó ó dá dó ń bẹ̀ níbi tó wà nú igbó náà ibẹ̀ làwọn Ìgbò ti dé bá a ńgbìyàn dé bá mọ̀mọ́ ìtójó nìkan bẹ̀ ìní wọn bá ṣe họ̀họ̀họ̀ ní wọn bá he mọ̀mọ́ ní wọn bá ta á kán ó dìlú àwọn Ìgbò wọ́n sì pé Moremi ń lójoojú ń gbèsè èyí ò ní pé mọ̀mọ́ rẹwà tó pọ̀ gan-an ńgbà ń gbé Moremi dé ìlú àwọn Ìgbò tó ba Ìgbò rí báyìí ojú rẹ̀ ṣe wáíwáí lọ pé èmi ò fẹ́ lé ìlànà o ọkà àfẹ́ mọ̀mọ́ dáyà abaláàfin sẹ́ẹ̀sì mọ̀ páwa ọkùnrin náà rèé tí dùrù títẹ̀ ìbá wọ̀ wá lára tán tí gbogbo ọwọ́ títẹ̀ bá lọ sákínyẹmí ara wa ìntà jẹ a máa ń pọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ a máa ń jẹ́wọ́ rẹ̀ mo rò pé dọjọ́ kan ńlẹ́rẹ́ tá à ń wí bá wọra gan ni Moremi bá fọgbọ́n béèrè lọ́wọ́ ọba Ìgbò lọ́ba ní àwọn àǹjọ̀nú ìgan kí tiẹ̀ lágbára wọn ṣẹ́ẹ̀sì mọ̀ pé ọpọlọ ò sí lórí eléyìí mọ́ torí àsìkò tó wà àsìkò ńlá ni ńlọ́ba lanu gbàgà lọ́ba pé àwọn eléyìí wọn ìmọ̀ ìsàǹjọ̀nú èèyàn mọ̀ ní à ń kàn kókó àti ọparun borí mọ̀ ní bọ́ ọ bá fẹ́ pa wọ́n bá ìwọ ká kàn náà jó wọn ó rí i pé wọ́n ó jòde eru gbà Moremi gbà sírí lọ́ba tún wá fọgbọ́ ọgbọ́n sákò ńbẹ́ lọ́ba padà lé Ifẹ̀ lọ́ba lọ́ọ̀ wí fún wọn pé àṣírí àwọn ará bí òun rèé o àwọn Ifẹ̀ náà ti á ṣe tán wọ́n ti kẹ́ra wọn lẹ̀ níjọ́ táwọn Ògbò wá tí wọ́n ya wọ̀lú báyìí pé kí wọ́n ṣe bí wọ́n ṣe máa ń ṣe ńlá àwọn Ifẹ̀ bá múná ni wọ́n bá kájọ́ lára bí wọ́n ṣe jó lọ nù rabidun ni wọ́n bá ṣẹ́gun àwọn Ìgbò àmọ́ Moremi mú ọmọ rẹ̀ Olúorogbo gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ tó jẹ́ ó lọ fún odò ẹ̀sìn mìíràn kí alẹ́kọ̀ọ́ tá a lè rí kọ́ ń bẹ̀ alákọ̀ọ́kọ́ ni pé tí nǹkan bá ti dáa jù tó dùn jù dákun ṣọ́ra ṣé ẹ mọ̀ pé ẹwà ojú ńlọ́pàá ọba Ìgbò tó fi sọ̀sọ́kúsọ ẹlẹ́ẹ̀kejì ni pé n tí wọ́n ń pè láṣeyọrí àmọ́ ńlá ni lóògùn Moremi ní láti fọmọ rẹ̀ lẹ̀ kó tó lè rọ́gbọ́n tí ó lò ẹ̀yin èèyàn mi àkó àsìkò yìí.